Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Aku òǹgbẹ tèní, ẹ̀mí àtúbọ̀ ṣìkà. Àmín. Kí ni mo mú wá fún iftar tèní? Òun ni tilapia peppersoup. Ẹ lọ sí ọjà kẹ́ tilapia fish. Kẹ́ ha rẹ̀ dáadáa, kẹ́ ṣàn, kẹ́ dẹ̀ season ẹ̀ pẹ̀lú iyọ̀ àti adùn ọbẹ̀, kẹ́ gbé sílẹ̀ fún like 10 minutes. In a pot, ẹ add omi díẹ̀ sí, kẹ́ dá rodo sí. Lẹ́yìn rodo kẹ́ wá dá àlùbọ́sà sí. After that kẹ́ wá dá ata gígún sí. Lẹ́yìn yẹn kẹ́ wá fi salt àti seasoning. Ẹ jẹ́ kí omi yín kó dùn dáadáa. Ìyẹn ni base pepper soup yín yìí. After that kẹ́ wá add pepper soup ingredients yín sí. Lẹ́yìn náà kẹ́ wá rọra add little water sí torí ẹja máa ń lúwẹ̀ dáadáa nínú omi ni. After that tilapia 30 clean dáadáa yẹn kẹ́ wá add ẹ̀ sí, kẹ́ wá fi òróró sí, kẹ́ cover fún like 15 to 20 minutes. Ẹ jẹ́ kó jiná dáadáa, kó ṣe kí ni kí ọ̀rọ̀ wọn kó marry ara wọn dáadáa. After that kẹ́ ṣí, kẹ́ wá add onions